النبي الكريم صلى الله عليه وسلم اجك يا دا وبمتا فلو قف رب العالمين اشكر يا ربي الحمد لله الحمد لله رب العالمين كاسي سي فارو ران متا او شو الله لام بن بي تو كني رجب قولوا ولا وجه سلام محمد صلى الله عليه وسلم في ولا الله في وا استغفر الله استغفر الله استغفر الله لا اله الا الله هو لا اله الا الله ما هو محمد رسول الله كاش كقلار لا اله الا الله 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 سيدنا الرسول عليه الصلاه والسلام اوقتي ادف لون لسه تو كجا من ما فامن الهلك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما فامن الهلك ثاني منو يد الله يكلي شكر وايدها توك يوبج مدف الله او سيدي اوري توسي توسي فمي عرفاني لو كان يشكر طول الدار الله لو كان يشكر طول الدار لم يزل لو كان يشكر طول الدار انت بني الدار او يا تفوينو القران لو باكو الله اكبر القران نهينو من الدار دار اللي كان مبينو انت بني الدار او يبقى كم به طلعوا تلو كجا الله اكبر tio tio ronu dideda amani jana ohun atore yi na ni ngba na sallallahu alaihi wasallam tori ko daju pe nti o ba wa yi ara le ri mu jade jama nti o ba sinu ile sa le ri mu jade lati le ba ba gbo pe won mu anabi jade sallallahu alaihi wasallam latara olohun nigba ko ye ko da wa loju pe nje olohun ti nbe anabi ti nbe nu sallallahu alaihi wasallam ah anakumullah olohun wa lu aso ko wa me pe ni daharu igba eje n fe nu kan die lara igba na ke le mo basta la tu ti pon dandan to fe ni mo ni e se fu sallallahu alaihi wasallam awon me se olohun kon ke fu re lo ma ke uto yo wala labe olohun fun re ben ẹni àkọ́kọ́ tọ́kọ́kọ́ kéwọ́n níwájú ọlọ́run mínà ń dárí lámúyẹ̀kún ṣẹ́yà mẹ́bẹ̀kúnra. aláàtà àlẹ́lẹ́ sá inú mínà dérí lámúyẹ̀kún ṣẹ́yà mẹ́bẹ̀kúnra. ohun tó bí sùúrẹ̀ yẹn dénú àlùkùránì ní pàdámọ̀ ló bí ọlọ́run ìwọ ọlọ́run nígbà tó fẹ̀mí sí mi látán tí mo gbójú òkè tójú mi ṣe é ṣe tí mo dá nǹkan mọ̀ pé nǹkan ni mo rí orúkọ kan tó kún orúkọ rẹ lára àlàárà sí talolúwẹ̀ ọlọ́run ní kí lórí àní mo rí orúkọ kan ọlọ́run àfi tó bá pé ó pọ̀ tó rí kí n tó lè mẹ́ni tí ń ṣe nǹkan pọ̀ nínú létà ìmújáde talorí ń bẹ orúkọ talorí ó ní mo rí lẹ́ ilẹ̀ ẹ̀lọ́lá ó sì dá mi lójú pé ọ̀nà ọ̀jẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run lé mi ni wá dí láṣẹ rí kẹ̀lé ẹnìkan ọ̀gbọ́dọ̀ bá mi jẹ èmi nìkan mo tó jẹ ó ní ṣùgbọ́n mo tún wá rí muhammadu rasulillah sallallahu alayhi wa sallam ta lulúwẹ̀ ọlọ́run lọ́kùnrin yìí ọ̀fẹ́ gbọ́ tán ọ̀dà àti ń bá nǹkan bọ̀ pé èmi àtẹni ò ń béèrè ọ̀rọ̀ rẹ̀ nígbà tí èmi bẹ̀rẹ̀ sí jọ́lọ́hùn òun ní ń jẹ́ òjíṣẹ́ mi èsì tí ìrònú tí wọ́n ran sí débi tí màá ran àmọ́ mo pè é ní muhammad sallallahu alayhi wa sallam ẹ̀ka ara fi tèmi ojú tiẹ̀ lọ
ẹgbọ́. Láìláha ẹlọ́lọ́ ara fún méjìlá ni. Mo sì fún náà lára fún méjìlá. Mo fún ní Muhammadu Rasulullahi. Sallallahu alayhi wa sallam. Mo wá pò mo ti tiẹ̀. Mo tún fún ní méjìlá kún tiẹ̀. Èmi ń jẹ́ ara fún méjìlá. Òun náà ń jẹ́ méjìlá, mo wá fún ní méjìlá kún tiẹ̀. Méjìlá tiẹ̀. Allahu akbar kabira. Wa bihi sulamati wa bihi nuran. Inu méjìlá ti ẹ̀ lọ́sọ̀ ó ti máa jọ́sọ̀ lòun ó ti máa jóun. Allahu akbar kabira. Ẹni bá ti lóun ò ní fẹ́ rí ànábì. Mo sùn rẹ̀ kò ní jíire. Sallallahu alayhi wa sallam. Torí inú mọ́lẹ̀ ànábì láti dóru láti dọ́sàn. Bó bá jẹ́ pé láàrin àsìkò méjèèjì yìí ló béèrè oore, ọ̀wá ní fẹ́ ànábì. Orí tí ò ní parí síbi ọfẹ́ ni. Sallallahu alayhi wa sallam. Ìwọ Ádámà, ọ̀rẹ́ ni tó orúkọ rẹ̀ pẹ̀lú orúkọ mi òun. Núrí, ìmọ́lẹ̀ tí gbogbo nǹkan ó fi mọ̀ pé mi ní ń jọ́ lọ́hùn ún. Mínihù Alẹ́tùkà. Díẹ̀ lára àmọ́lẹ̀ yìí ni mo gé ni mo dá ọ. Láúláwù máa kánà máa kánà. Bí bá sọ lẹ́ni orúkọ ẹ̀ lára orúkọ mi òun, èmi tó rí ti ń bẹ yìí náà bá ti bẹ. Ẹni tó rí òun, òun lọ bá mi ṣe mọ̀ràn tó fi di kàwánà àkíwáánì. Tí n fi ń bẹ tí nǹkan ó tún fi máa bẹ. Ẹni orúkọ ẹ̀ lára orúkọ mi òun. Sallallahu alayhi wa sallam. Òun sì là kọ́kọ́ ẹni mọ kọ́ńkéwú. Ǹjẹ́ mo lè mọ iye ọdún tó ekewu níwájú rẹ̀ ọlọ́ni mìíràn dárí làmúyẹ̀ kún sẹ́yìn àmàlùkọ́. Ẹ̀yinà mìíràn dárí làmúyẹ̀ kún sẹ́yìn àmàlùkọ́. Ìwọ Ádámà, tó bá di àsìkò kan ọkọ̀ ọ̀dùnmí kásìkò náà ò ní bá ọ láyé. Ìmùtírà kan wáyé ọmọ ajé àlùkùrà hání. Iye dálì tó bá wà nínú ẹ̀ ẹ̀rin ni dálì kan. Bá mi ṣírò gbogbo dálì yẹn pọ̀, iye tó bá jẹ́. Họ́ọ̀ tí ó wà ní àlùkùrà hání, bá mi ṣírò yẹn pọ̀. Àárọ̀ lòun, iye tó bá jẹ́ pàápọ̀ mọ iye tí dálì bá jẹ́. Ọ̀rírọ̀ ìgbà lòun. Wá bá mi ṣírò iye ra tó bá wà ní àlùkùrà hání, iye tó bá jẹ́. Iye mílíọ̀nù tó bá tán sí ẹ̀ sí iye náà lẹni orú fi kéwú wájú mi. Aláta alẹ́lẹ̀ ìsá. Inú mi nà dẹ̀rí láwẹ̀kùn ṣẹ̀yí àtẹ̀síkò rà. Muhammad àkọ́kọ́ ọmọ akéwù ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Tó kéwù nígbà púpọ̀. Ìyá ọdún rẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn afá alákọ̀ọ́lẹ̀. Allahu akbar kabira. Bọ́rọ̀ bá jẹ wábẹ̀ ń gbà mí. Ìyá ọdún tàná mi fi kéwù wájú ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Wọ́n náà lè délé kó máa yẹ. Wọ́n náà lè délé kó máa yẹ ọdún tó fi kéwù. Anuktan Mia ọmọ kọ̀ọ̀kan ti ń bẹ lórí àràfíhùn ọgọ́rùn-ún. Ṣé o sọ̀rọ̀ pé kọ́ọ̀fù ní nuktan méjì ọlọ́mọ méjì. Wọ́n bá délé ọwọ́ agbálù Kùránì rẹ̀. Iye ọmọ tó ọba bánú àlùkùránì tán ni yá ni bá ni àti gbogbo ẹ̀. Kàkúléètì ẹ̀kọ́ wá sírò ẹ̀ lọ́gọ ọgọ́rùn-ún. Iye ọdún tó bá jẹun lànàbì fi kéwu. Sọlọ́lá ọ̀rọ̀ mìíràn dárí lámúyẹ̀kùn ṣẹ̀yí àmàṣẹ̀kọ́. Aláìlú sábà sọ̀lú. Àìnà sọ́làtà ó. Àmọ́. Alàìlmọ́sọ̀lá sọ̀lú. Ẹni tí a ti ń sàfà ẹ̀ wá látọ̀. Ẹ̀wọ̀bi títí ń jẹ́ ni ẹ̀ṣà bọ̀. Ẹ̀wọ̀bi títí ń dá àkàndá ọmọ bọ̀. Ẹ̀wọ̀bi títí ń bàbá àti ṣe ọ́ la ṣe ọ́ yìí bọ̀. Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira.
محمد صلى الله عليه وسلم استفاه الله فرع الله لا داعي اداسا كوجتي فوري او بابو ميتا كوجتي او بيري او بابو ميري كوجتي ياري او لما كوجي كوكاري او دي كوكو الله اكبر صلى الله عليه وسلم الله ساوانه ني ما صلاه على المصطفى صلوا فان صلاته وطريا صلاه تبا شفو امان من العهفات امان ادي لفو لوجه امان afa jojuma le ma dabi omo tutun pe se ko ni dagba amen eto le lo se life insurance to wa ku tata omo ni me ni oje olowo mo amen ani a dadi oh ah sorry pe lose ṣugbọn awọn ade iwe kan be ti o fowo si to lo so bo bayi amen mina la fati wala za awọn oko o ti ni jare e salaye boko o ti ro ti amen wa ni o fowo si iwe kan to lo amen so wa ko bi si mina la fati wala za bo bo si asalatu amen o de ni fayabale mina la fati ala ha fati sara le uyul amanu aburuna ha ngbati amanu min al afat wa la sarati amanu min al afat onti je afat ni waju olohun la won tan jo ngbe ti we fi adebi an lo allahu akbar te woruko won ti te moruko won te gugun pe won laye amanu awon je afat amanu aleba afato akojo inal afati wala hazarati afani mo ba se salatu fan nabi sallallahu alaihi wasallam ori fokobale tori pe gbogbo gba won ba ri o iwo ko ni won ma ri amen imali anabi ni won ma ri lara re e le ko si ni ri imali anabi lara eyan ko wa runu aburusi allahu akbar baba ru aburusi o anakum allah ami ti o ri moju ola ni o mu ko so pupa ani yo ni se ko lu inal afati wala hanza ala le wo ni iwo o si mo fe ni kan ri o amanu iwo n be bi to da wada se le amanu minal afati wala hanza afa yi ni ele koko lowo aye ni koko bo minal eh wala khasara wala asarati dale janna mbe fun mi lorun bayi amen afa ni to ba ti mu salatu fa nabi sallallahu alaihi wasallam so fu alo seketa lohun sallallahu alaihi wasallam abo re ti oro seketa ni anabi ni to ba mu yan so gbo wa salatu fo me wajabati lahu shafaati yawm alqiyama sallallahu alaihi wasallam odi dada ki beli re waju olohun un lohun ti ba se allahu akbar ari bayi amen o ninu soro aye o tun bo lowo olohun ati wala tori asalatu ni tan afa ni to waji ori be wa inna laula asma fa inna laula asma samaitu biha walakinni ahbabtu minha muhammad walakinni ahbabtu minha muhammad wa inna laula asma awon oruko ha so na ni tun je o na ni to ha o ni yasin o ni asiru o ni akibu o ni toiru o ni motoiru o ni musamminu o ni mudaziru fa inna la wala asima awon oruko wa yi ka ya o kai samaitu biya ani to mo ba suna re kale nigba nabi kewu tan ni waju emi olohun mo ni ko lo ko ale kale mi ni jo to pari e ko fa le kala be to fa le kala mi lo waju olohun pe o wa se walima allahu akbar ah allahu akbar kabira welcome address to kan jona ninu wala qallami wa ma yasturun nun welcome wa ma yasturun allah bi ne ko bi se akori oro jona o na ninu
الله أكبر. أفا الكلام كله وجه النبي محمد صلى الله عليه وسلم أوكي القرآن ni waju onsi olohun sallallahu alaihi ni 133783 yes la la kala me fi qur'an waju annabi iyara fi tin benu alquran sallallahu wal kalam wa ma yasurun mo awon mesen ni mo fe karu ko anakum allah odi meji afa anakum allah Allah ni wa Muhammad sallallahu alaihi wasallam ti se woli mama kawure kan waju mi ba tun mama ke ko de bi ma iwo ni o ma se woli ma fa won to ku mo yonda e loni Allah Allah mina wa nasara wa la la ti je loyi le mafusi Allah o ko la yi le mafusi la alquran ni 124000 years o ka me fa te gba je odun afa ni bolati wa se walima wa wa mu la sirawla tal mubaraka abata kan ijebe ni bi annabi ngbe ni jotin timbe sallallahu alaihi wasallam ni joto ti to daduo to ti to daduo ta ti yase fun sallallahu alaihi wasallam ala we sin kase yan ni siro allah akbar rawla tal mubaraka ndo won se betile atiki kale simaka won se rawla tal mubaraka kale simadira idinu tolo vidde awon eyan nabi si pe ele jade ile re ko yi ele lu allah akbar ile ole lawo ele le yi allah akbar ko le nabi maka sallallahu alaihi wasallam rente jinile ti won bi si sallallahu alaihi habibu najari ka ga eloni e anakum allah yusufu ka najari abi anakum nka eloni le ti won bi si ile re ko ile won ko ko ile me ele lo le re ko je badun le ti sallallahu alaihi kera ye se won wu ti ka wo to ase na bo ti wa allahu akbar kabira bobo pala pala ti won se lowo maka loni o ai sunbi annabi sallallahu alaihi wasallam o ma pa won register ya lowo ni ijo ti won pada loje wọ́n ní a máa ṣe ṣàlátù fánàbí ma. sallallahu alaihi wasallam. wọ́n sì ń pe ọba wọn tí nǹkan ka òbí wọ́n ń pè ní jàlálù máàlùkù jàlálù wọ́n pọ̀ bá wọn tí nǹkan ka òsì bí. alahu akbar kabira. ẹ jẹ́ àmà tùsùn dẹ́sàlẹ̀ kòkó ẹni tí wọ́n ń fọ́ kọ ẹ pé gbogbo ọlẹ́ mẹ́ka lónìí wọ́n mú lẹ́rù ni wọ́n mú bàbá wọn kẹsàn-án lọ́rùn lẹ́rù ni mo mọ bí wọ́n ti mú lẹ́rù yẹni bí n bá ń ṣe wá sí tí ọba jẹrú ìjoko ìbá ní kúnlélé ní mo kí ni. kúnlélé ní mo kí ni. mi lè jẹrẹ a sọ. bínira ẹtì wá tó ká. àlì ni mo bí dara ti la bá alákẹ́ tó rẹ fadé. kúnlélé mo kí ni. kúnlélé mo kí ni. sọmọ ọpọ kan tí wọn máa fi pa àwọn efolo. Afa ọkọ̀ kan bẹ tí wọ́n máa fi pe fọlọ àtitẹ́jì àtẹ̀gbẹ̀gbẹ́ pákó mẹ́rin náà kọ́ wá lóhùn ó dúró òun àti ọkọ̀ tí wọ́n fi ń kó nǹkan láti ìlú òyìnbó láì fi tó fi ṣe òun jò ní ìfẹ́ bẹ́ẹ̀ yẹn. kò lè lé lè mú kí lè mí nira ẹ ti wá tún ká. àlì mi mú bí dara ti la bá lẹ kẹtọrọ fani. mi ẹ parí ẹsùn náà nìkan ni wọn tún wà ń gbọdọ máa. ṣé bí dáhùn fún ti lágídí tó sọ lè lọ dúró déré lóore. àlì mi mú bí dira ti la bá lẹ kẹtọrọ fani. èmi náà gbà sí mo ní insurance. o dẹ̀ ní fi kú road wellness ń bẹ lọ́wọ́ mi akíkà mi ti wà. kọ́ lè mọ ọ̀dà ajá kan dé ni mo kùn kẹ́. kọ́ wa lọ dúró lójú orin. ali mi mo bèdè rà á ti la àbá àlẹ kẹtọrọ ìfàdé. ala ni lórí ni mahfuz. akumala o kù sọwọ rẹ. filahi mahfuz. iwọ ọlọrun mi náà fẹ kí ọlọrun ní filẹ o yẹ lè mahfuz. lọhọ pẹ ilé ìkẹwù tiẹ ń bẹ lára aláyé mahfuz lọbẹ. Kuranu meji. Ìdíjàlù Kuranu ìbí ló kọ́ tọ́pọ̀ nù. Wọ́n pè ní Kàrímù, wọ́n pè ní Àṣíwù, wọ́n pè ní Mẹ̀jì, wọ́n pè ní Mẹ̀jì ló àbí. Àwọn ọ̀ráyè lónìí tó fẹ́. Njọ́ àyè bá wà wọ́n tún àṣìlẹ̀. Bàlọ́wà Kuranu meji. Sọ́mi wà lọ sára aláyè lè máa fún. O náà ka kéwù tiẹ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ọdún ló fi ta. Bílọ́wì máa fún ọ. Àfà kí n bá dà ayé jókòó pẹ́.
jibirilu lokati e lodun metalelogun won wa bo lasiri won lodun metalelogun ni malukurani wa odun to yi ni alayhi salam wa gbadọ gbe fun lodi di koni riwi allah ya daru nje awon ba ri pe sura kalagbara re ka eyin na o le gba ta fi wala ke wonyo eh won ba ri pe no fatia lagbara o ma ke o ka won ni han koja fatia wa ni tori pe fatia mo ju kulu wala o lo kan mejeji ko won da kulu wala o han bagbara jibril ti man wa sini o ma mal qur'an wa allah akbar so ti bai alaikum allah ba da afa wa ni allah al mustafa sallallahu alaihi wasallam allah al mustafa sallu eni asalaka lato do olohun wa hun ni e parapo e sasalatu fun allah al mustafa sallu inna salata fa inna salatahu amanu min al afati wal asrar amanu min al afati wal asrar fa inna asma samaitu biha walakinnani ababtu minha muhammad asiyoriko kala nabi se le gba uruko kokan uruko te fin pe o allah allah ke wa jo olon samaitu emi olon na ni mo decorate emi mo fi ami oye won si lorun samaitu ni se ko mo ka fere ko ile ni boye la ko in sa se yori kokan ni waju mi ni boye kokan samaitu bia ni jo taru alquran ni yaju patapata lobo gogo nkan jona mo so ni yasir allah ya ma yasara bil lisani al quran ani ta fi tu al quran ta ni oro ro fun lawe samaitu biya walakinnani ahababtu min muhammada o ko wo ni mo feraju o ko ye ni gbogbo yoku ama yi ti mo fe nu ara mi so la koko eyi to se dede o ko temi gan tabi ti mo le pojo o ko mi lo ah bawo lo se se dede o ko re alawu ni won o ni be ni alawu e ki gege bo ofa lo ta pere ni anakumullah muhammadu adonu ati meji ni sallallahu alaihi wasallam e wo n to iju lo allah akbar e je o jina sira o jina eh anakumullah latara ati muhammad sallallahu alaihi wasallam le taba yo alawu gede gbe tati o ni nkan kan ti o fun yan laaru ko ta nabi atori jara si ato yo wahab الله اكبر كبيرا لا تروا قوتي اتو ودود صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ابي صلى الله عليه وسلم اللهم فانا على ان تري اوكو ري تو سيدي تيمو الله عارف مري انت مري انت انا الله ايتو بيا امين مصابه gbogbo nkan ti won bi pe won o fi tan puro ma ama muhammadu ni mo fe ran sallallahu alaihi wasallam wa ni asalatu fu sallallahu alaihi wasallam ye se asalatu ipa wo lo wa le ko odo se ti nbo e ma gbo lori ategun lo se ti nbo wa shaqalahu min ismihi li yujilahu wa sala arshi mahmud wa asa muhammad wa sala arshi mahmud wa asa muhammad itu ma gbo eleyi na le gbo nu ose ti nbo sallallahu alaihi wasallam olohun wo ibi ti a to gbo lo se yire ama abio o le koko o gbonagiri iwaju oderun eyan oderun oso orogbo oru orogbo ya fatu la khairi uzuna bi maqsadina fa inna maqsadana fi ubna ya fatu la khairi uzuna bi maqsadina fa inna maqsadana fi ubna allah alawo abio pelu oruko re ti je fatu ya fati alfa gbogbo ntan kokan wa baro ta ba ku mbi ni daada pa fe ko fun wa ma jodun mi o de ba aa ntan kokan le wa lowo o sore na je ya se sajina ta wa ru re to joko yi mbi won tin wa ohunrin si bi fa inna ma ke sadana fi hubina allah o ni se ka ti je je meje ojo kan so ti joba yo dara re a to wa su
agbele wa atuni ti wo olorun la ma igbo moju te fi wa na o be lori awon olola wa aye ibrahim tejumala alhaji mubashir ba me gbola alhaji wa muhammadu sisu rani ati gbogbo awon ti a ma daruko pelu won alhaji wa muri gbali gbali yoka alhaji wa jamiro e kari gbogbo won yunus habib ati alhaji wa kamaluddin sake olorun wo gbogbo awon ti fo won jagba soju on islam afi won le olowo ba wa duro ti won ba wa so awa na subhan rabbika سيدنا محمد صلى الله ربي ثم سلم على المختار سيدنا محمد صلوا على النبي الكريم صلى الله عليه وسلم اجكي اشيوك بيتا فلو كافي رب العالمين اسكاني ري nibata ma so pe alhamdulillah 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 rabbil alamin olohun a ri un fayo pe lada alhamdulillah rabbil alamin kila se fun o to fi da wa si o wo ka ma be ni wa re wa sinu islam je ke me wa seri lati se ti e amin wala gbolo nto so lara o pe ati mo popo e wa o se dede ore to se fun wa law kana yashkuru kull dar lam yasir ta ba fi gbogbo gba aye dupe ko se dede ore jokan allah akbar ka pe jo to ti lo nbe yi la wa na nti nbe a wa ri nkan se jope lo doni ka ba ti ri nkan se dal kiyama jope lo o se dede bintinu kinkini ore to se fun wa allah akbar shuban to so fo re re sallallahu alaihi wasallam sami yayo pora owó anabi ń se fàájì njọ kan. sallallahu alayhi wa sallam. ó ní ìjẹ́wọ̀ anabi ma pẹ̀lẹ́ wa ta abdul duniya wa máa fi awa alhamdu khairu la kafa. allah akbar. tẹ́mi ọlọ́run bá fún ẹyọ ẹnìkan ṣó ń gbogbo ayé bí mo ṣe fún sọ́kà nẹ́ẹ̀rì àṣkẹ́ndẹ́rì. radiyallahu ta'ala. ṣé pé a gbọ́dọ̀ gbúrò gómìnà kan ládùúgbò kan mọ́jú òun nìkan náà ní gbogbo ayé president kan gbọ́dọ̀ gún bí kan má afa buten nazara ni jo tin joba lori ile nkan kan godo dun bi kibi eyi ta nse se yan pe lo wa won ni zoro wa o gbogbo oro te n ba so lagbaye han le tinu ile allahu akbar afon lagbara be allah akbar afa njo ti oku tu e bayi loku iru ku ti pa opo lo to ba lo pade danfo afa hayakum allah lopa allahu akbar oba keji teranga firiona firiona adugo kan so ni firiona ti so la olon kan fo kikisi la ni allahu akbar kabira namuruzu loba keji namuruz afa hayakum allah eya to sun le tin begbe re lerun ta a mo bo so le boji ni allahu akbar oba keji lo ninu oba te fere won lo aye won lo kan le yo kun bi igba ti won wa bi allah akbar awon oba muslimi meji ti won lo aye to fa aye se dada ikonu won surka neni askandari radiyallahu ta'ala anhu ara dada ti e to se kale adeba dada na àwọn amúnimì tó ń pè ní yá júùjù wà má júùjù òun ló wí nǹkan sára ó kọ ọlọ́hun ló wí orúkọ ọlọ́hun sára góòlù ló e di ọ̀nà méjèèjì tí wọ́n ń gbà jáde wá míyàn mọ́ bá ti jẹ́ bẹ́ẹ̀ bá kù díẹ̀ kí ó dálu ilẹ̀ ọmọ wọ́n bá tún sá lọ nígbà wọn bá dé lálẹ́ níbi wọn ti bẹ̀rẹ̀ sí jẹ́ lánàá wọn tún bá iṣẹ́ rẹ ni àbí iṣẹ́ rẹ kọ́ síbẹ̀síbẹ̀ ń payà níwájú ọlọ́run Suleiman ọmọ Daud alayhi salatu wa salam ọba keji to lo gbogbo aye nu ni ọba islam ọba to wo wahala ọlọrun titi ọlọrun sinmi diẹ ṣe mi lo se gbogbo eleyi fun jẹ ran lọwọ afa ṣe mi lo se gbogbo eleyi fun jẹ ran lọwọ bẹẹni baba gbe sori scale o to bẹẹ lo sọ.
alayhi salatu wa salam tori awon alijanu tin be waju Sulaiman alayhi salatu wa salam awon to lo konu won adorin won awon ti o lo ko to ipa gbara ti won labenu ni won ma produce 124,000 ni won eni to wa ni ma lara basmala pamma ni pa bismillahir rahmanir rahim kan ga mere ni to wa nu e to man ti won fi se oni asfa ma bari aya Allahu ta'ala Sulaiman ba se ma oni mo fe ko lohun o se me ko ye fun wa lo nje mo awa ni kan se ko gbugbu aye mo fe ko lohun o se me lodun kan ke ran lowo lati boyan ada asfa ma bari aya oni loju mi mo ba si mi o lo nje ti gbugbu nti nbe nga ba si debate la ti ke o ma je yo ma ja de nbe ni seju ko Allahu akbar kabiran oni hu Allah onje ti gbogbo nti nbe ni e mo ma je debate la ti yo ma ja de nbe ni seju ko Allahu akbar amimu rahman mi mutawa me onje ti gbogbo aro tun aye o ma je debate la ti yo ma ja de nbe ni seju ko Allahu akbar onje odun kokan Allahu akbar kabiran Mimu Rahim onje ta tin be ni apa osi aye o ma je lodun kan yo ma jade nbe seju kan aha oni ma produce afa wo wa produce onje kale la aro sile Sulaiman wa peso mo bari aya pe e wa na o ma ku kini kan ta ran ti se asfa ni kini bawo lo nje won o se ni tu toro nje ti mo ni wa je lodun kan yi mo fe ko ti wa nle ready ka to pe awon ti o je en fe ko ju o ti ah ah yen le npa ya si oni se mo pe alif made kan be lori rahman oni mo ma si liye tolorun tin be loke gbogbo nkan Allahu akbar oni won ja kinkin nu bi tin be won me bo nje na eyo ba gbona oni tu iyo ba tutu ni kan Allahu akbar kabira e bo dada alon je ti gbogbo awon ega yo ma je lodun kan yo ma jade lona mere re kan ga tin be nu basmala ni seju kan o nje odun kan iru ko e bo dada anakumullah anakumullah o nje odun kan yo ma jade ni seju kan iseju tin be nu ojo kan ni 1440 tawon la sirin pe ni mutisu damallah do ti won ko ni mo fe lo awa ka sirin pa si la wa go ha hayakumullah pada e wa wo ye mutisu ti nbe nu ojo e wo ye ti nbe nu osu e wo ye ti nbe nu odun e wa wo nje ti won ma produce kale seri pu ti po je da ti nbe laye lo ha ni won egbe ru odun Sulaiman ni wo Olorun awon ti mo fe ki won jeun je won wa je ti nbe nle tan ka to ma se mi ala lada Shibil alayhi salam bal nasibarul hamiq won ko bi kan barul hamiq gbogbo alijanna ti gbogbo yin pariwo ko e fe wo nibe lawa nje bo hayakumullah nibe lawa geti menu e ti so gbogbo alijanna nigba ba do won lali kiyama ni ri wanu o to gba se ba mutu loruko e Allahu e ja kan ni je be ihu e ti ri o to won ko gbo kokoro alijanna si ihu e ti ri o si won ko gbo kokoro na si Allahu akbar ala ni ba mutu yo kokoro e ti e ti je ogboro ba nfe ko ah bàmútu ni wọn ọlọrun irú igi wo la fi kọkọrọ yìí kọ tí ò ní ya ọlọrun lọ máa gbọ ọ kí ayatollah kùrìsì yìí ò ní. Allahu akbar ṣé mo sọ fún pé àtàyé àtọrọ wà láyọ wúdùhù ìfúnmá kọkọrọ alìjẹnà lásán kọkọrọ alìjẹnà láyọ wúdùhù ìfúnmá. Wa huwa al-aliyyu al-azim. Bẹ́ẹ̀ni wàllahi
تالله بالله الذي لا اله الا هو الا تي وان كون جو وان تي نكولي ati ta kodo ni gbogbo aye ati ta ko ta mi ni kole mo gbogbo kokoro le ati to baje ati ta tun se ko to kokoro idaji kan ninu kokoro aljanna allah akbar kibira allah akbar kibira aljanna po ko ja wara wara le la we ni olohun mo ba la la ko mu olobe no bi pa fe pada mo igbadun kan lo to ye olohun kila n lo se laye e ba gbo soko ji Allah ah nkan kan o se won lana afa ara ni wa lo aye mo be ran se ban lo sile oro sile mana onje to wi ba mi yewo yewo ni o ba mu tu ba de o gbe lati jabal kafi o pari onje awa adeku le suleiman oni e ba npe kabi osi jade alayhi salatu wassalam wala asenje kan kale fa won ede olohun na won ni wa iha ye wo re ha sule ni emu le gule bala oni baba ola ina le mu mi do won ran mi sani kan inu ran mi si afa ba suleiman adeku le alayhi salatu wassalam ha Asifa Awon je da to sibi nko Asifa ni baba tale gbebu O ba di wo mi wo le ba mu tun je da lohun bi npa mi Allahu akbar kabiran Suleiman ani tale wo alayhi salatu wassalam Oni anna Bahamut Bahamut O da be ni pe mo kai royin re ninu tira baba mi edo re ni won fi se gbogbo mo aljanna lalejo lo nje aduro je ta kokko je to ma wole lo oni be ni to baraku to be mi na ba ku edo won ma ara to baraku lo lo won gele eni kokkan lowo ti o ma je olo ba lo n boya yani pe mo ti ma ge to mo ti la la to mo ko lo to yo mo pe na la won razaku inna allah wa razaq إن الله هو الرزاق ذو القوة المتين يا سليمان عسى أتاهنا أتاهنا أيوة سيواني يا سبيلي bírun ti dáa tó tá a gbọdọ̀ mọ kí béèyàn bá kí lókè fún yín bó ti wá dáa tó ọlọ́run ọgbà ipò ọlọ́run ọgbà lọ́wà ipò mọ̀dárí lọ́wà kò rí máa lé òtílù àfẹ́ wa ní ìsámásí ìsámásí tí wọ́n bá fẹ́ oye báyìí anakumala nọmba tó o bá fẹ́ ni wọ́n gbé wáyé o dámásí ta bọ́ ọ bá fẹ́ àtẹ̀sán kọjọ lórí eré fídà ara ìní níhìn àti lọ. ìyá máa ṣí tàbí dára ẹni tẹsán. bọ́ọ̀ bá fẹ́ kọjá kanú àwọn ṣùgbọ́n àwọn tó ti gbàwé àlìjẹ́nà wọ́n ti sórí eré tẹ́yìn ó tún máa tara wọn sórí eré. fàkàṣe rẹ́bì sàlàtì àlàmàmà fàkàṣe rẹ́bì sàlàtì àlàmàmà. Nabi ló mú wá pé ẹ
ẹsẹ yọkan abọgọrun abẹgbẹrun allah akbar afa ali ẹsẹ kọpọ fún muhammad sallallahu alaihi wasallam kabiri bi salati ala muhammad ẹjẹ kan kọ fún nabi kato ma tẹsiwaju ẹjẹ abi wa lere ẹni ọba fẹ ni ọlọwọ wọn mu wa lagidi o ta lọ fẹ sori o gbogbo wa yi ẹ ká lọ lẹ ah ri nga mi ta le se ah rẹ ni o le binu ko wọn fẹ ye. Ìdámá ṣì tẹ̀bi dá. Ẹyìn tẹ̀sán dá. Bàkà fèrè mi sọ̀lá ti aláàmà. Ìdámá ṣì tà. Bọ́ọ̀ bá fẹ́ tẹ̀sán dé kọ́ jẹ́ kánú àwọn olórí rẹ̀ fi dáre láyé àtọ̀rún. Fakasere be salati ala mama bakafere be salati ala mama takya salati ri opo fun mama sallallahu alaihi wasallam wa kum bil lali wa de allah wa raka li rabbika be salati ala mama ko le fe para re sallallahu loru loru níbi iná fílà. Wakun fi lẹ́ẹ̀lì. Àfa ọwọ́ ní jẹsẹ̀jẹsẹ̀ mú. Irun tànà bí kí tó yíwọ́ tọ́lọ̀ ní tààrọ̀ wàhálà. Ẹni wọ́n gbèrò fún tó mojú irun tó mòdì irun. Àfa òkè ó yíwọ́. Wọ́n ní tàǹbẹ̀ ọ́. Tààrọ̀ ń ṣe. Mà à ń zilná. Ta ló rán o. Àlẹ́kẹ́ kura àná lè tẹ̀sí ká. Adúlójọ́ tẹ̀mí rẹ ti ń bá nǹkan bọ̀ ikú ló wá gbọ́ kan náà fi láàkì ìdákẹ́. Lọ́hùn-ún. Tẹ̀síkìlá tẹ̀lé lè máa ń yá kàṣá. Àwọn ti ń bá nǹkan nú ọlọ́run lókùn kí wọ́n rán létí bí wọ́n ti di tiwọn tó èrí gbé. Tẹ̀síkìlá. Àkùn fi láàlì ìwádìí ńlá àwọn ẹ̀rọ ká. Sọ ma pé mi ni mo ṣe foundation agbọdọ mọ nǹkan mi lórí ẹ. Àkọ́bí láìní ìwádìí òrùlá wàràkà lè rọ́bì kẹ̀bí sọ̀rọ̀ àti aláàmàmà. Alukuraa ni nìkan ni wọn ma gbogbo ntí wọn fi dá yàn lára yàtọ̀ sí ìtì ń bọ̀ sínú ẹ̀tẹ́ fẹ́ kí n padà. Aláwọ̀ ọ̀pẹ. Bí n bá bẹ̀rẹ̀ àlọ́ gbogbo yín lẹ́yìn táàkì ara yín owó tẹ́ ẹ máa san lóṣù. Wa kun fi lẹ́ẹ̀lì. Àfa ni kun fi lẹ́ẹ̀lì. Wa kun fi lẹ́ẹ̀lì wa de. Ó lọ àwaraga. Àwọn jẹ́nìkan nínú àwọn tí ó fòru sàsìkò tiẹ̀. Kun lẹ́ẹ̀lì. Òru ni ọjẹ́ ọjẹ́ tiẹ̀, májọsàn ọjẹ́ tiẹ̀. Wa kun fi lẹ́ẹ̀lì wa de. Ó lọ àwaraga. Wa kun wọ́n wá nà ró lóru. Fàdùwù ńlá wa pè ọlọ́run rẹ̀. Wárígá gbogbo ntọ́ ọba fẹ́ ni o béèrè. Mo fẹ́ gbá, mo fa wo, mo fẹ́ káyé mi ọ̀dà, mo fẹ́ kọ́run mi ọ̀dà, mo fẹ́ kí sàárẹ̀ mi ọ̀dà, mo fẹ́ kí tàwọn ọmọ mi ọ̀dà, mo fẹ́ kí taládùúgbò mi ọ̀dà, mo fẹ́ kí gbogbo èèyàn ọ̀dà. Wí bẹ́ẹ̀ fọlọ́run. Wà á di ń lọ wárígá. Gbogbo ntọ́ wa ni obi ọlọ́run léèrè yìí o. Lè rọ́bì kàbí sọ̀láti aláàmà. Lè rọ bí. Torí ikọ̀ sáyà tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú tẹ̀ ní ìgbàlódé parí ẹ̀. Bí náà tẹ́ náà ti da tóun ìparí rẹ̀ ọ̀dà. Iná ṣàánẹ́ àga kó wà lá àbúta. Bẹ́ẹ̀ ni kò sí súrà tó lágbára tó náà lọ́kùnrin hàn. Súrà tó lágbára ju gbogbo wọn lọ ẹnìkan yìí sábà mọ́rọ̀ dọ́dọ̀ rẹ̀ àfàwọn tó mọ̀ ń pẹ̀. Òun ni súrà tó wáyé jẹ́ tí ò sọ́dọ̀tì ẹ̀kẹ́lás ẹni ọba wa lọ́kọ̀júmọ́ ọ̀pẹ́ nìkan sí da ọ̀pẹ́ nìkan ọ̀dá ọ̀pẹ́ ìyá kéré kò tó bi ọlọ́run ẹ̀tọ́ rán wáyé nìkan lọ́kọ̀jú dà. Wà á kún fi lẹ́ẹ̀lì. Ìwọ jẹ́ tòru ìwọ jẹ́ kóru ọjẹ́ tiẹ̀ kọ́ wa nàró láàrin òru. Wà á dé ń lọ àwọn ará gbà. Bá a bí ọba tí wọ́n ń pè lọ́lọ́run máa sojú kòkòrò gbogbo ntọ́ ọba fẹ́ wájú ẹ̀. Wà á dé ń lọ àwọn ará gbà. Gbogbo ntọ́ ọba bẹ́ẹ̀ ni omi bẹ ọlọ́run lóru. Lè rọ́bì kẹ̀bí sọ̀dá tí ará wà. Kò wá sí ìtẹ́gbàrà rẹ kanú gbogbo àyà. Ṣé ìsásá àlákà ìbádí lọ́pọ̀ fi bẹ̀ lọ? Báyìí ní kọ́ríbù òjèbọ̀ dá wa dàbí àárín. Sọ́ǹbẹ̀nu. Ìzàdá ni Fálíẹ̀sẹ̀ Jíbúlì. Sọ́ǹbẹ̀nu. Wálíhùn mi nù bí
Alijanu o dati edo Sulmani o dati edo Rawani o dati edo Nurani o dati edo Jismani o dati edo Eni o pe Allah o mo ikun fe mi To ba je pe ini na wo eto an ta karuba Elei fe yanju ara e lodo Olorun Oro ri oko wa Ama to ba je pe n to fi le ni solli Ala Muhammad Sallallahu alaihi wasallam. Wọ́n ní tí ìjì ọparí ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n. Sallallahu alaihi wasallam. Báwo ni wọ́n ti wá wọn ní pàlà àwọn Màṣẹ́lẹ̀ àlá Mustapha o? Ṣé o ti wọ́n báyìí? Ànàkùnrin. N táwọn màláìkà tọ́lọ́run ó wí ni pé, táwọn màláìkà wí ni pé, Yá Rọ̀bì, Yá Ìlàhùlà Áwàlì Ìnàwàlà Áhìrì, Ìràhám Abdaka. فلان بن فلان الذي صلى على رسولك محمد صلى الله عليه وسلم تني غوغو نكان تن كاوني الله اكبر باواكيرو ري تورونو اتي ساسالاتو فوري ري محمد صلى الله عليه وسلم عشر مرات كيني سيتو وا وان يا صلاتو لو اه اوني سيباني تي مبا تي ديلي لوني اغبرون تسو با اون سرا بيكو فمن تتدعى فلحسنة إلا بتكرير الصلاة على محمد فمن تتدعى فلحسنة إلا بتكرير الصلاة على محمد أفاني لطيبة توري خبا ولي لارو O ati ipale re mo du fe ki mi ode. Ala. O re to seyin won pale mo lowo. O ati ko to du fe ko mi o ma de lori ara won. Tatada afala sanatu illa. Ki da do ma to ra won le ra won lodo awon nikan. O pe ebo. Ta lo ni kini to da to ba ohun na mi. Tatada afala sanatu illa. Ta ti gori ara won tin tele ra won won yi ta lo ni. Ala tatado abala asanatu illa bitakiri salati ala ma pati ni ore le mi yo jade sahiri le yin ba lo wa ma tatado fule asanatu illa ala ni dada kan gba munu dada ti ti waju olohun wa bitakiri ba ba ti fe ki dada ti ti waju olohun wa ma bo lowo re بتكرير الصلاة على محمد بتكرير الصلاة على محمد الله دليل كتي سواسيكو إيسا تي وان مارو ايجا تي جلومي وان شايو وان مارو ايجا تي جلومي اسكو ايبان لاوتو اسكو ادم ايباوتو اسكو ايتي ايبوتي اوتو اسكو اكاراكو ماوتو اخوة اخوة باتي شوينا Tọ́mọ fi kẹ́gbẹ́ ara wọn bí tẹkiriri sẹláàtì àlàmàhàmà. Bó o ti ń parí ọ̀kan ló tún máa ṣe kan. Ntá fa wíre. Aha ntá fa wíre. Kò pé bọ́ọ̀ bá ṣe sàláàtì tó ń jiná díẹ̀. O ṣe bí ànákà díẹ̀. Ànákà máa ní kí. Bí tẹkiriri tó wíre. Ńgbà tó bá bẹ̀rẹ̀ sàláàtì làfàtì. Bẹ̀rẹ̀ pé Allahumma salli ala sayyidina Muhammad al-Fati ilé máa gbọ́lẹ̀ kọ́ ولا هذه لازرات المستقيم ولا علي الله اللهم صل على سيدنا محمد الفاتح الما اللهم ورث جل من اللهم لو لي الله تكوكو الله اكبر الله تكوكو نك الف اكوكو نا
bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo kálùkù lọ́mọ bí wọ́n kọ́ léèwé sí àmọ́ ò lè lọ ọbẹ̀ láì gba fọ́ọ̀mù. Àbóṣeṣe àwọn tó ń gba fọ́ọ̀mù àsàlátù lọ́wọ́ wọn ń dàkọ wọn fún ọjọ́ tá a bá tó pàdé. Níbi ìlàdì olóyìn ọlọ́hun ẹni tó tó fi sádìọ́ láwàá fi sádìọ́. Tá a bá ti fi sádìọ́ ọkàn wọ́n balẹ̀ a máa wá sọ pé yàrá rẹ̀ bíbí ni Mustapha. Yàrá bíbí Mustapha. Wọ́n tún yàrá bí màkì sájà náà. Bàálígì mọ̀ kọ́ wá sí ìdáná. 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 Pẹ̀lú ẹni tá a pè lẹ́ni ẹ̀ṣà. Tó ẹ pé wọ́n lọ ṣáá wa ká ṣáá. Ẹni abáfọwọ́ ara wa ṣàlàyé ìpẹ́ kẹ́yìn sí. Ìwọ lọ sa nǹkan rẹ̀ kò ṣe é kẹ́yìn sí fẹ́nikẹ́ni. Balẹ̀dìmọ̀ táwọn sì dáná èròǹgbà wa bí ó ṣe déédéé tiẹ́. Ẹ jẹ́ gbogbo ọjọ́ wí. Lẹ́yìn tá a ti kọ́ ní Yorùbáwá ẹ jẹ́ kọ́ ní Yorùbáwá. Yóò pápọ̀ ọmọ ti rẹ̀ rà bí ọ̀nà. Yóò pápọ̀ ọmọ ti rẹ̀ rà bí ọ̀nà. Rabbi Allah, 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 Rabbi Allah,